Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Ojúmọ́ ire ló mọ́ lónìí, ojúmọ́ ire tó mọ́ ilé olóríire lèmi fẹ́ máa lọ. Ànímọ̀sà ọ̀sẹ̀ yìí ọkùnrin tó náà ló tó dúró rí adúmára tó máa wọlé marara ọkùnrin ọ̀rọ̀ gbọ́dọ̀ níyùn. Happy birthday to you o. Abọ́dúpẹ́ pọ̀ òkun lọ́wọ́ aláwòrán àbí Elédùmarè ọba mi tó dá ọ sí tó mú kó wà lálàáfíà ara. Ọdún èyí túbọ̀ láyé okú ọdún ìyèdùn àṣèyí àṣàmọ́dún ṣẹ̀mí. Ọlọ́jọ́ ìbí o mutmainant Adéníkẹ́ ló ní máa kíyọ kí n máa kéwì fún ọ tó tún ní bá ọdẹlé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ni ìwọ ń bàbá rẹ, ìwọ lọ́mọ, ìwọ olódò ọba, ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọ́rẹ, ìwọ ò nílẹ̀kùn, wọn ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ wọ̀fàwẹ́wẹ́ ni wọ́n fi délé lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ tọ́jú dẹrẹ́pẹ̀ tí ò lè pè tán. Ojú dẹrẹ́pẹ̀ wọ ẹnu rẹ̀ kákòrò bó tó bí agogo. Bó bá kọjú sìn, á níwò òun ni. Bó bá kọjú sọ̀hún, á níwò òun ni. Ìwò ìkòròwò, ohun abájíjọwò gígùn ní gún. Ojú dẹrẹ́ ni òjá mọ bí ìwò gbégbà lọlé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ọmọ Ìwò, ó lè búra pé ò bọ́ bàtàn. Torọ́ ìkúlé bàbá tiẹ̀ lomi ọba ti ń sàn. Omi ọba létí òkun, omi ọba létí àwọn, omi ọba létí Iyemọja. Òòṣà méjèèjì Ìwò, wọn èyí jiyàn, wọn èyí jẹ̀kọ, bójúmọ́ bá mọ́. Ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba. Lọ́jọ́ lọ́hùn tí wọ́n ń tọrọ ogun. Ọba kọ̀kọ̀ gbin, ọba kọ̀kọ̀ pọ̀hùn. Ìgbà tójúmọ́ mọ́ ń kọ́, ogun náà ní bàbá rẹ̀ rán wọn lọ. Máa wọlé máa rọra, ó sọdún èyí. Wàá ṣèmí sí nínú owó, wàá ṣèmí sí nínú ọlá, wàá ṣèmí sí nínú iyì, nínú ẹ̀yẹ láàrin àwọn ọmọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, ò ní kúdekú, ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, ò ní rí kó aya, ò ní rí tọmọ. Ọlọ́jọ́ ìbí ìwọ fúnra lára rẹ gan ò ní fàìsàn lògbà. Èèyàn tó bá ní kó mọ́tà mọ́tò ọrọ̀ ó máa wọ̀ wọ́n nílé wọn ní bẹ́ẹ̀ ni tó ru sìmẹ́ǹtì mẹ́fà pọ̀. Happy birthday to you na, and I wish you long life and prosperity. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.